ẹ wẹ̀sọ́ ànáyé pẹ̀lẹ́ o àníbẹ̀ o pẹ̀lú ẹ ṣe kí n fọ́n dẹ̀wẹ́ kó àwọn ọmọ òyìnbó yẹn kó wá láti ìlú òyìnbó yẹn àwọn ọmọ òyìnbó ó mà ṣe o kan tó gọlọṣọ wáyé kan tó bí bọ̀ǹkù kan jẹ tó yẹn aṣímẹ́sù jẹjẹ tèmi kan bá wò tẹlifíṣọ̀nù kan wò Shawn Michael bó ṣe ń fò nínú WWE èmi etí sùn jẹjẹ mi Shawn máa wò Shawn gòkè lọ kan máa fò ìgbòlà láyà mi kí n máa lọ́ọ̀rọ̀ ogógún o kí n máa lọ́ọ̀rọ̀ ogún o káwọn iye wọn bá dé jáde kan bá wọ́n play with grandpa máa fọ grandpa ṣe ń bọ́ ẹ̀ ń ṣeré àwọn ọba mi ń ṣeré rán fóònù ńlá ìwé ṣé kí n tètè yá ń sá lọ́ọ̀rẹ́ yẹn àwọn ọmọ yẹn ẹ máa yẹ kán pọ̀ mi gbé kán máa wọlé fò ìgbòlà àwọn ọmọ òyìnbó pẹ̀lú ẹ ṣe ń sá lọ Ìjẹ̀bú.